Ká fìfẹ́ sílẹ̀ wá pẹ̀lú okun àti ìgbàgbọ́. Kì í ṣe àwọn akọni wa kó má ṣe já sásán. Ká fi tọkàntara sílẹ̀ tolómìnira wá kí a ṣọ̀kan. Mo ṣe ìlérí fún orílẹ̀-èdè mi Nàìjíríà láti jẹ́ olótìítọ́ àti ẹni tó ṣe é fọkàn tán, láti sìn ín pẹ̀lú gbogbo ipá mi, láti dáàbò bò ó pẹ̀lú ìṣọ̀kan àti fún ìgbésókè ọ̀wọ̀ àti ògo rẹ̀. Kí Olúwa ràn mí lọ́wọ́. Ẹ ṣeun wo ẹ̀yin bàbá mi, gẹ́gẹ́ bí mo ṣe sọ pé mo fẹ́ ṣe ètò fún ìlú wa Nàìjíríà. Kélédùà kó gba àdúrà wa nílùú Nàìjíríà. So ẹ jẹ́ ká lọ sínú orin àdúrà ni mo fẹ́ ṣe o. Mo dẹ̀ nígbàgbọ́ wípé pẹ̀lẹ́yìn bàbá mi àti ìyá mi tẹ́ ń wò mí nínú ilé, kájọ fi gbàgbọ́ ṣọ̀kan. Mo mọ̀ pé àdúrà wa gbà lórí ọ̀rọ̀ ìlú Nàìjíríà. Ẹ ṣeun, ẹ farabalẹ̀ kájọ mọ́ gbórin náà, ká dẹ̀ máa fi ọkàn gbàdúrà pé àmín. Nàìjíríà, orílẹ̀-èdè abími, dìde ńlẹ̀ o, kó wá gba ààrẹ. Nàìjíríà o, orílẹ̀-èdè abími, dìde ńlẹ̀ o, ó kọ ìbọ̀dé gbàre, gbàre, gbàre. Bàbá, ìwọ ò lákèké. Bàbá, ìwọ ò láké sí. Bàbá, ìwọ ò lákèké. Bàbá, tí wọ́n máa dọwọ́ rẹ̀. Bàbá, ìwọ ò lákèké. Bàbá, ìwọ ò láké sí. Bàbá, ìwọ ò lákèké. Bàbá, tí wọ́n máa dọwọ́ rẹ̀. Ojú rẹ̀ o lámì wò ó bàbá. Orílẹ̀-èdè Nàìjíríà ti gbòmìnira ti pẹ́. A fẹ́ òmìnira lọ́wọ́ rẹ̀ o bàbá. Ẹni tó bá tú sílẹ̀ òun ló yege. Bàbá jọ̀ọ́ o Olúwa, ìwọ la wá képe yé gbà wá o. Bàbá, ìwọ ò lákéké. Bàbá, ìwọ ò láké sí. Bàbá, ìwọ ò lákéké. Bàbá, tí wọ́n máa dọwọ́ rẹ̀. Olówó pariwo, mẹ̀kúnnù ń fi gbé bọ́nú. Tó bá wà bẹ́ẹ̀ kí láyé àwọn ọmọ wa yóò ti rí. Ohun tó fi fún wa o, ó tó wàá pín o káríkárí. Àmọ̀rí ìbáàkú ló ń fọwọ́ aago sẹ́yìn o. Bàbá jọ̀ọ́ o Olú ọ̀run, ìwọ la ké pè, ìwọ ló lè yọ ni lọ́fìn o. Bàbá, ìwọ ò lákéké. Bàbá, ìwọ ò láké sí. Bàbá, ìwọ ò lákéké. Bàbá, tí wọ́n máa dọwọ́ rẹ̀. Tó o bá gbà wá, kò sẹ́ni a máa ké bá. Àkókò ti bọ̀rìṣà, aṣẹlẹ́yàlẹ́yà ẹ̀sìn gbogbo. Síbẹ̀síbẹ̀, ń ṣe ló le koko. Àti ṣàkólọ́dé o bàbá, ìwọ ló tó wà àgbáyé o àṣàdé. Ogun ìdílé lọ lọ́tọ̀ọ̀tọ̀, àfọwọ́fà lọ bẹ̀rẹ̀bẹ̀. Tó bá taro ẹ̀ṣẹ̀ pátápátá la ó jìyà la ó ṣègbè. Ẹlẹ́yinjú àánú, ìwọ la ké pè o. Ṣíjú àánú wo orílẹ̀-èdè Nàìjíríà o. Bàbá, ìwọ ò lákéké. Bàbá, ìwọ
ìwọ ò la ké sí. Bàbá ìwọ ò la ké pè. Bàbá tí wọ́n máa lọ́wọ́ rẹ̀. God of creation, direct and noble cause, guide our leaders right, help our youth the truth to know, in love and honesty to grow and live in just and truth, great love the heart attack, to build a nation where peace and justice shall reign. Bẹ́ẹ̀ni gbàdúrà fún bàbá, ìwọ ò la ké pè. Bàbá, ìwọ ò la ké sí. Bàbá, ìwọ ò la ké pè. Bàbá, tí wọ́n máa lọ́wọ́ rẹ̀. Let us all pray for the peace of Nigeria. Emergency owó kan fún gbàgbé. Ẹ jẹ́ ká gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà. In your four corners, I say to you, peace be with you. By the prayers of the saints, Nigeria, you are exalted. Bàbá, ìwọ ò la ké pè. Bàbá, ìwọ ò la ké sí. Bàbá, ìwọ ò la ké pè. Bàbá, tí wọ́n máa lọ́wọ́ rẹ̀. Bàbá, ìwọ ò la ké pè. Bàbá, ìwọ ò la ké sí. Bàbá, ìwọ ò la ké pè. Bàbá, tí wọ́n máa lọ́wọ́ rẹ̀. Gbogbo ọmọ Nàìjíríà ẹ gbàdúrà fún. Ẹ̀yin náà ẹ ó ṣe rere. Gbogbo ìjọ ọmọ Ọlọ́run ẹ tọrọ fún àánú o. Olórí ìjọ àti olùṣọ́ àgùntàn ẹ má ṣe dákẹ́. Nàìjíríà àwúre fún ọ o. Ìrètà tún fún ọ yóò ṣẹ. Àmín.